ọ̀pọ̀ ló ń ṣiṣẹ́ bí erin tó ń jẹ̀jẹ ìlérí. Ọ̀pọ̀ lọ̀gá ilé iṣẹ́ tó ń ṣiṣẹ́ báǹkì, tó ń ṣiṣẹ́ nílé epo, tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ńláńlá tí ò ra blọọkù débi pé ó fẹ́ kọ́lé. Bẹ́ẹ̀ la rí shoemaker àbẹ́ni tó ń ta pure water tó dẹ̀ ń kọ́lé. Èmi á tún kọ́lé àwòyanu, wọ́n á sọ pé shoemaker ló kọ́, wọ́n á sọ pé rárá kò ń ṣe shoemaker. Àlùbáríkà ni. Àlùbáríkà bá ti wọ iṣẹ́ tí èèyàn ń ṣe, ìgbà mélòó? Ẹ mọ̀ wípé ogun kan ni kí owó má dúró lọ́wọ́ èèyàn. Ogun ńlá ni, ayé a máa fi ṣe ni. Bó ti wù kó rówó tó, kó rí mílíọ̀nù, kó rí ibi tó máa ná sí ti dúró bí afẹ́fẹ́ ni, kó tó kàn lọ́wọ́. A tún máa count ẹ̀ pé mo gba 1 million lánàá náà, kí ni mo sáré rà, kí ni mo rà, kí ni mo rà. Àgbàná ni. Ẹlòmíì ò fura. Tí wọ́n bá ti ná àgbàná fún, kò fura. Tẹ́lẹ̀ ṣe bóun ná àkójọ, ṣe bóun tọ́jú owó, òun dájọ́, òun rówó fi ṣe nǹkan. Fírí, ó di nǹkan tó jẹ́ pé owó ò dúró lọ́wọ́ ẹ̀ mọ́. Kò dẹ̀ mọ́ lọ́rùn. Káyé má ná àgbàná fún wa. Àwọn ìkà pọ̀ nínú ayé rẹpẹtẹ. Wọ́n pọ̀ gan-an. Kí Olúwa kan kó kó wa yọ lọ́wọ́ wọn ni. Kí la wá lè fi ṣẹ́gun àgbàná? Ẹni tán lo àgbàná fún, tówó ò dúró lọ́wọ́ ẹ̀, kí ló lè fi ṣẹ́gun ẹ̀? Ẹ̀yin èèyàn mi, mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé. Ẹni tí ò dóko bàbá èèyàn kan ló máa ná oko bàbá òun ló tóbi jù. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé. Ẹni tó bá lo àgbàná fún, tó ń ṣiṣẹ́ tí ò rówó kójọ, tí ò láṣeyọrí, tó ń ṣiṣẹ́ bí erin tó ń jẹ̀jẹ ìlérí, ẹ sọ fún ẹni náà pé kó lọ wá ewé akòko, kó wá ewé túdè, kó wá omi àgbọn, oyin àti iyọ̀. Ṣíṣe ẹ̀, ewé akòko, ewé túdè, kó gun pẹ̀lú iyọ̀, kó gun kó kúná dáadáa, kó pò ó mọ́ṣẹ́, kó gun mọ́ṣẹ́, kó kúná kó lẹ́bẹ́ lọ́wọ́ ẹ̀. Kó wá fọ́ àgbọn, kó da omi àgbọn sí, kó fi gun, kó gun, kó gun mọ́ dáadáa. Kó wá foyin sí, kó tún gun oyin náà mọ́ kí gbogbo ẹ̀ kó rò mọ́ra wọn. Ó wá di lílò. Ẹ jọ̀ọ́ báwo ló ṣe fẹ́ bá mi lò? Kó lọ gbẹ́ kòtò síbì kan tàbí etí kọ́ta ibi tó mọ̀ pé èèyàn kan ò kí ń lọ bẹ̀, pé ẹlòmíì ò ní lè lọ kó láti bẹ̀ torí pé ó ṣe fọ́ dànù. Ẹni tó bá rìn gba bẹ̀ kọjá, òun náà tún fara kó. Àgbàná ni. Kó wá mú ọṣẹ. Ọṣẹ yìí, a ní kó bu omi pẹ̀lú ọṣẹ yìí, kó fi fọ ọwọ́ ẹ̀ méjèèjì, kó fi fọ ọwọ́ ẹ̀ méjèèjì kí èèyàn kan máa bá bu omi sí. Kó máa ṣàdúrà. Ogun àgbàná, ogun àìnákójọ, ogun àìnáṣeyọrí, ogun ká ṣiṣẹ́ bí erin, ká jẹ̀jẹ ìlérí kúrò nínú ayé mi lónìí. Kó ṣàdúrà bó ṣe fẹ́. Tó bá fọwọ́ tán, kó dílẹ̀ mọ́, kí èèyàn kan má tẹ̀ mọ́lẹ̀. Kó dí kòtò yẹn mọ́ àbí pé inú gọ́tà ló fọ́ sí ibi tí èèyàn kan ò tí lè tẹ̀. Kò ju bẹ́ẹ̀ lọ. Kó tọ́jú ọṣẹ yòókù. Kó máa ṣe bẹ́ẹ̀ ní bí oṣooṣù, bóyá bẹ̀rẹ̀ oṣù. Máa fi ṣàdúrà. Oṣù yìí kí n rí ṣe, kí n nákójọ. Kò ju bẹ́ẹ̀ lọ. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ àgbẹ̀fẹ́ ló ń gbé lọ. Test ẹ wò, tested and confirmed. Ẹ má gbàgbé láti share, comment
kẹ́sì follow mi, ẹ like, ẹ follow mi, ẹ follow mi. Iṣẹ́ ń bọ̀, iṣẹ́ wà lóríṣiríṣi, iṣẹ́ ń bọ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Títí dìgbà míì, èmi ọmọ yín Ọláwálé ọmọ Ewéjẹ́, ó dìgbà kan náà.